Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo ki gbogbo ju ton wo ni rede akoko yi kaakiri gbogbo agbaye. Oruko mi ni Onisuru Imotola ti mo je National Public Relations Officer fun egbe olori muslimi kaakiri gbogbo agbaye Isman. Sharing video kan be ton trend kaakiri bayi. Tawon yan beere question lowo wa lori e. Mo fe so kini egbe duro le lori e. Mo de venke ba wa share video ti mo nse lowo yi. Sugbon saju ki to so nkokan gele bi agbenuso egbe ma fe ji ki gbogbo wa ka wo video yen na ki to so oro kokan ni Nigeria ni mo so awa ni pacify states the Islamic Musician Association of Nigeria baba oba gbogbo mo lo joyo ka la Islamic music so ki somo na ti ba de so nkan bo se ri ni yen gbogbo olori star zone by zone state by state gbogbo wa lati ni pvc wa mo ki o ju to ba fe jo wa ki ejo akoko alajamodo alawiye understatement loro te so yen baba oba fawon wo alawiye o kin se baba fe anybody mo so ninu Isman just ordinary member even ordinary member so won je won o kin se bona fide member tori pe keyan to le pra re bona fide member egbe a je o megbe to contribute fun itesiwaju egbe yen se baba wa follow le je baba oba fun salaji wa sisidi le je baba oba fun salaji lati foloto le je baba oba fun se president wa alaji momini damidola esin ogba mi laye le je baba oba fun gbogbo eyin oloselu gbogbo eleyin tan wi yi won fin kaje oyin ni o egbe ko lo ran won ise bo won wi ki won le ni wait se deri gbogbo awon oro won won ran gbogbo awon trash oro bayi egbe o fara mo rara e ma tanisi meji egbe e ma mo lo foruko egbe jale ko se to buru ninu keyan polongo fun yan lo ko ara e ati dile e egbe ni awon alase ani national executive ani state executive ani national executive gbogbo egbe Isman kaakiri gbogbo bi ta wa gbogbo state la ni governor lani sona chairman tawa fura wan sise lowo lati support baba bola ahmed tinubu fun ambition won lati the president orilede nigeria ni 2023 to je pe lagbara olorun inshallah olorun a de gbe won debe a de je ki asiko won ajo tuteru tomo pata ni nigeria olorun ajo tu alara gbogbo ele tawa aje amada alawiye nwi yi won fe oko egbe jale ni o won de nso ni loju eyin oloselu kan le ni wait lójú ẹyin tí wọn ti wá bá àtẹyin tí wọn tún bọ wá bá ẹ má recognize wọn wọn ò kí ń ṣe bona fide member ẹgbẹ òde rán wọn ṣẹ gbogbo nọmba tẹ ń wò yẹn lójú fídíò yẹn òun ni nọmba rẹ alhaji muhammed damilola àti fáìsì wọn bó ṣe rí látọsùn ẹni tó ń ṣẹṣẹ kọ́ fáìsì wọn àwọn ni alhaji bani adam láti kaduna ẹ contact àwọn nọmba yẹn tẹnìkan tọ́mọ kọ́ àwọn ọjọ́ tó máa bá yín pé àwọn ẹlẹgbẹ́ olórin mùsùlùmí àwọn ẹlẹgbẹ́ Isman tọ́ fẹ́ forúkọ ẹgbẹ́ jalè a ní àwọn aláṣẹ alhaji muhammed damilola aláṣẹ wa òun làárẹ̀ wa gbogbo orú eléyìí tí wọ́n ń sọ yìí tán kóra wọn kì í wọ́n fẹ́ forúkọ ẹgbẹ́ jalè ni o ẹ mọ̀ recognize wọn ẹ dẹ̀ bá mi ṣe ẹ fídíò yìí káàkiri kí gbogbo àwọn olóṣèlú tán lọ́nbá náà lè mọ̀ yìí pé wọn ò kí ń ṣe bona fide ẹgbẹ́ member àwọn bẹ́ẹ̀ ṣé wọn ò lè control ọmọ mẹ́wàá ẹbí wọn lè rí pé òkè ẹlẹ́nigba ẹ láwo kí ló ẹ dárúkọ gọ́vnà mẹ́ta ní stéètì kọ̀ọ̀kan tàbí ẹ dárúkọ sọ́nà chairman mẹ́ta gbogbo orú àwọn nǹkan báyìí ẹgbẹ́ ọ̀fara gbogbo orú àwọn wọ́nranwọ̀nran ọ̀rọ̀ báyìí ẹjọ́ nítorí ọlọ́run orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Onisuru Imotola tí mo jẹ́ PRO fún ẹgbẹ́ Isman worldwide ẹjọ́ bá wa ṣíà God bless you God bless Nigeria God bless Isman thank you.